lórúkọ Jésù èsì rẹ̀ yóò tọ̀ ọ́ wá. Òní ṣe lásán. Òní wà láyé bá láìsí. Ayé rẹ̀ ò ní fi sin ẹlòmíràn. Lórúkọ Jésù gbogbo ọkàn tó ń lépa rẹ̀ lépa mi láti sọ wá dẹrú, ọ̀run máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ fún wa ni. Ìṣẹ̀dá wa ò ní gbà bí. Orí wa ò ní gbà bọ̀dẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ nínú ayé yìí ẹ ó ṣe rere. Mo lẹ ó ṣe rere. Ipá àtàgbára kan kò ní dá yín dúró lójú kan náà. Gbogbo ogun tẹ́ ẹ bá nínú ìdílé tán ti bí yín tó wá ń lérí léka láti jà yín lógun lórúkọ Jésù látòní lọ ọ̀run á tẹ̀ mọ́lẹ̀ níwájú yín. Ẹ ní ṣẹ́kú. Ẹ ní tọrọ jẹ o. Ẹ̀mí yóò ní bọ́ lójijì. Ohun tó máa gbẹ̀mí yín lórúkọ Jésù kò ní wọlé tọ̀ yín wá. Gbogbo ẹ̀yin èwe ẹ ó dàgbà. Ẹ ó dògbó. Àti mọ̀bẹ̀rẹ̀ yín àní rópin yín o. Lórúkọ Jésù wọn ò ní jí yín gbé o. Àwọn tó ń gún ọmọ mọ́ṣẹ́ lórúkọ Jésù ẹ mà ní kó sí wọn lọ́wọ́ o. Àtúnidá lórúkọ Jésù kò ní iṣẹ́ ṣe nínú ayé yín. Ògo yín kò ní wọmi. Ẹ̀yin ò ní kú ní kékeré o. Ẹ dàgbà ẹ dògbó. Ẹ dẹ̀ ṣeré inú ayé. Gbogbo ẹ̀yin òbí ẹ ní fojú sunkún ọmọ o. Ohun tí ẹ ti ń rí tinú yín ti ń dùn lé lórí lórúkọ Jésù ayé ò ní fi bà yín nú jẹ́. Ẹ̀yin tí ẹ dẹ̀ ń wojú Olúwa láti ní èso lórúkọ Jésù. Ọ̀rọ̀ Olúwa wípé ẹnìkan kì yóò yàgàn nínú ilé mímọ́ òun. Nítorí náà tá a bá rí ipá àti agbára tó ń dá yín dúró lórúkọ Jésù idà Ọlọ́run á màmúyó nínú ẹ̀jẹ̀ ọkàn náà. Ogun tó sọ pé òun ni lẹ́yìn òun kò sẹ́lòmíràn lórúkọ Jésù ogun ọ̀hún máa ṣòfò dànù. Ẹ̀yin arọ́mọgbẹ́jọ́ ẹ bọ́kùnrin àbíró ẹ bóbìnrin àbíyè lórúkọ Jésù ire gbogbo tọ́lọ́run kọ mọ́ yín lọ́wọ́ ẹnikẹ́ni tó wà ọ̀run á gbà jáde fún yín. Amúnú yín dùn. A máa yẹ yín tẹ̀síwájú. Àní pàdánù ohun rere. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ògo ńlá ni fún lókè ọ̀run.